mo ti ń lo blender yìí fún bí ọ̀sẹ̀ méjì kó tó di pé wàhálà ẹ bẹ̀rẹ̀. Mo wo àwọn fọ́nrán lóríṣiríṣi nípa blender yìí, mo dẹ̀ rí pé almost gbogbo ẹ̀ issue kan náà ló máa ń ní. Lẹ́yìn ìgbà tí mo lọ tún ṣe ní arena, mo bá tún gbé délé, mo bá rí pé control knob ẹ̀ yìí kò kí ń yé dé highest, àárín ló máa yé dé. Mo wò pé kí ni mo fẹ́ ṣe báyìí, ṣé màá tún wá padà lọ sí ọjà lọ tún kíní ṣe ni, owó mọ́tò, stress gbogbo ẹ̀, wàhálà blender yìí pọ̀. Lẹ́yìn ìgbà tó di pé mo fi lọ ẹ̀wà yìí kò kún náà, mo bá tú, mo bá ní èmi gan àwọn tó ń ṣe kíní yìí gbọ́ látọ̀run náà, mo máa ṣe. Okay, kí ni nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ṣẹ́rí kíní yìí òun gangan ni control knob tó ń control ẹ̀. Ẹni tó ṣe kò set ẹ̀ dáadáa, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣẹ́rí àwọn ọmọ Yíbò àbí ẹ̀mí òbí tó ń ṣiṣẹ́ ọwọ́, wọ́n láìkọ́ ṣiṣẹ́ màdàrú fún yàn, torí wọ́n tún máa ní kẹ́tù gbé wá kọ́ bá tún lè rówó mi gbà lọ́wọ́ yín, torí ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan a gbọ́dọ̀ máa kọ́ bá ṣe ń tún nǹkan ṣe fún ara wa. So mo yọ kíní yẹn níbí báyìí, ṣe ti rí, so mo yọ fún ara mi, mo tú palẹ̀ fúnra mi òun rèé. So mo wo ibi tí mo ṣe lè set ẹ̀. Lẹ́yìn ìgbà tí, so ẹ jọ̀ọ́ ẹ má ra blender yìí tí ẹ bá ní sùúrù àbí tẹ́ bá ní agbára láti face challenges. Fún ẹ̀yin tẹ́ máa wò pé báwo lẹ ṣe lè tú knob òkè yìí, 10 pipe ni mo fi tú knob òkè yìí. Tẹ́ bá dé àwọn tó ń ta tools, ẹ bá fẹ́ ra 10 pipe, 10 flat wà, 10 socket wà, oríṣiríṣi ni. So 10 flat lélẹ̀. Tẹ́ bá rí ring and flat náà, ó máa tú. Bẹ́ẹ̀ ni. So mo try láti ṣe, ẹ rí pé kíní panel white yẹn ó kọjú síta. Tẹ́lẹ̀ ẹ̀gbẹ́ ló kọjú sí, ẹ ti rí ẹ̀gbẹ́ ló kọjú sí tẹ́lẹ̀. So mo ní láti sún. Ẹ rí bí mo ṣe ṣe ń sìn. So èmi rẹ̀ ń bí mo ti fẹ́ parí ẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé láti fi àwọn bóòtù ẹ̀ sí dáadáa o, torí tí kíní bá ń roll tẹ́ ẹ bá ṣe, ó máa fa leakage. Bẹ́ẹ̀ ni, ó máa fa leakage láàrin ẹ̀gbẹ́ yẹn. Tẹ́ bá lọ wo àwọn fọ́nrán mi lóríṣiríṣi ní online, àwọn ẹlòmíín complain pé táwọn bá lọ nǹkan ó máa ń ṣàn jáde lẹ́gbẹ̀ẹ́gbẹ́, àwọn ò mọ nǹkan tó fà. Bẹ́ẹ̀ ni, nǹkan tó fà nǹkan kékeré ni. Ṣé rí roller tó wà láàrin kíní tí mo fi sí yìí, tí ẹ bá fi sí dáadáa, tí ẹ bá kí ẹ dáadáa, bóòtù kan wà ní àárín yẹn tí wọn ò bá dé mọ́lẹ̀, tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní lọ nǹkan yín, bó jẹ́ ata, especially ata, gbogbo ara blender yẹn ló máa leak jáde síta. So ẹ gbìyànjú kẹ́ monitor kíní tí bá ń jẹ́ pé irú kíní bá ń ṣẹlẹ̀ sí blender yín nílé. Okay, so nísìnyí mo ń kọ́pù ẹ̀ báyìí, so tí bá ti kọ́pù ẹ̀ tán, a máa jọ test ẹ̀, ẹ máa rí pé ó ń roll kanlẹ̀. Tẹ́ bá fẹ́ ṣe kíní, nǹkan méjì péré ni mo fi ṣe, 10 pipe àti screwdriver. So now ẹ jẹ́ ká test ẹ̀.